ọtúnrin torí kọmíkọmí lórí ń ṣe nínú mi kọmíkọmí lórí ń ṣe nínú mi orin tí ó bẹ̀ sí jẹ́ tó jẹ́ náà sí àwọn àgbọ̀gbà aládàá tó mú wa súnmọ́ lọ́hùn ọba tó ní wá tá fi jìnà ṣéṣù pẹ̀lú ẹ̀ṣẹ̀ o tá fi mọ̀ yìí tó tọ́ yàtọ̀ sẹ́yìn tí ó tọ̀ orin wá sí àgbọ̀gbà rímú tó yàtọ̀ sí irégbè ọjọ́ pẹ̀ má bá mi ká lọ. Àríkẹ́ Aisha Mode ìfẹ́ ànàjì mú mọ́pẹ́ wá fọlọ́hún tó kà mí máa wọ́n sọ ọdún tí mo tún wà láláfin ara. Ìfẹ́ ànàjì àìmọye ẹ̀mí tájọ́ ṣọdún tó kọjá tọ̀nsímọ́ ọ̀pọ̀ tún wà lọ sí pìtù tọ̀nsọ̀pẹ́ tó hàn ní gbàgbọ́ pé bọ́ọ̀kù ìrètí sì ń bẹ̀ bá òkú ìrètí sì wà kí wọ́n lọ ṣe wọ́n tó ní ọpẹ́ kò tọ́ sí ẹ̀ kí wọ́n lọ ṣe wọ́n tó ní ọpẹ́ kò tọ́ sí ẹ̀ ó bá wọn wájú di ẹ̀wẹ́ yìí kí ọwọ́ èrò rẹpẹtẹ ọlọ́run dá wa ju àwa lọ nínú ayé ara tó wù ló lè fi àwọn ẹrù rẹ̀ dá ẹ̀bẹ̀ lá má bẹ kó má fi wá dára tí ọjà àti nígbàgbọ́ pé ó ń ṣì máa dá o. Àríkà, a kó ọdún tuntun. Ìfẹ́ ànàbì a kó
tuntun la mo de pe lalagba la mo de pe lalagba o ati dupa epado yin tun soju wa o ka modun sodo jodun ese lo o ya ipa apo odun tuntun mo de bi mo se nde o ki kan jo bi tun ti de la mo de pe lalagba o ki gbogbo wa pata pe apo odun tuntun soju wa se ka modun laye Because I don't know that we do more. Because all shoot to that be a more than a. Because I don't know that be layer. Get ready, Missy, or don't need. And you don't balance.